ọba mi òkè ìbà àdẹ́dà ṣẹ̀dá ìbáyín lọ́jọ́ tòní adúpẹ́ tẹ̀tún mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àtàlàáfíà gbogbo ní fọlọ́run ọba mi òkè nítorí pé oṣù tuntun la wà yìí àtẹ̀mí àtẹ̀yìn bí ọdún tuntun bá yọ pèrègun àmọ́ àmáwọ̀ tuntun bọ̀ wálé ayé àtẹ̀mí àtẹ̀yìn gbogbo ilẹ̀ títẹ̀ tẹ̀rẹ̀gún bá tẹ̀ tura ní fi ń gbé oṣù tuntun tá a wà yìí òjò oṣù tura fún wa yóò dojú ìtùnú oṣù ìbùkún oṣù rírí jẹ rírí mu rírí ná rírò ànítú àti ànísẹ́kù lóṣù yìí a wo ẹ̀yìn wẹ̀yìn báyìí a máa wo pé ohun tọ́lọ́run ọba ṣe oṣù yóò wá di oṣù mọ́ nígbàgbé fún gbogbo wa lórí ètò tẹ wà náà la pè ní ládùúgbò ọ̀rọ̀ mire mí dòdò tí n bá sọ pé mí ronú dòdò ẹ sọ pé ládùúgbò ọ̀rọ̀ tí n bá sọ pé ládùúgbò ọ̀rọ̀ ẹ sọ pé àṣà wa ní jẹ́ ẹni èèyàn onígọ̀gọ̀gọ̀ báyìí kó mọ̀ mọ orúkọ bàbá rẹ̀ oríkì ẹni báyìí náà sì nìjánu ẹni ẹni ọmọ yìí orúkọ kì í jẹ́ korúkọ bàjẹ́ orúkọ tèmi ò yípadà ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín lèmi kọ́lá olúwa lórúkọ tèmi jẹ́ àdúrójà bàbá tó bí mi lọ́mọ WWIP World Registration Peace Center bó olóyè titun bàbá Masawu ní ọ̀pá Africa náà ló kí yín pé ẹkú ilé ẹkú iṣẹ́ ẹkú ìpín ọ̀sẹ̀ ẹ wò ó ẹ ti mọ̀ pé lábala lábala là ń ṣètò yìí lábala lákọ̀ọ́kọ́ náà la pè ní abala àsìkò òwe abala ẹlẹ́ẹ̀kejì náà ni parí òwe ńgbà tá abala ẹlẹ́ẹ̀kẹta yóò jẹ́ ìròyìn òṣèré tá a ti máa mú fún yín nǹkan ti ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré nílẹ̀ yorùbá tẹ́fì láǹbà ní láti máa mú tó ṣẹlẹ̀ tó pé tí èèyàn bá wà lamẹ́ríkà yóò máa sọ pé ẹjẹ́ mọ̀ pé tóyìn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ jòjòló tó gbé dání tí ò tí ì pé oṣù mẹ́ta ni wọ́n pè ní ire bí èèyàn kan bá ń sọ bẹ́ẹ̀ fún yín lamẹ́ríkà tàbí ní cairo níbi tàbí ní accra ní ghana ẹ mọ̀ jẹ́ tàn yín lè abala ìròyìn òṣèré ló ń wò ní youtube wa tàbí facebook wa tàbí kó tiẹ̀ wà ń lo amẹ́ríkà kó máa wò wá ketekete wá wò pé èmi náà ó máa já wọn tẹ́lẹ̀ àwọn èèyàn mọ̀ sọ pé tí wọ́n lọ lé níbò lò ó ti mọ̀ àṣírí ibẹ̀ mo sọ fún yín mo máa sọ pé ìròyìn òṣèré etí ọba ń lé etí ọba lóko ìròyìn òṣèré ni wọ́n ń pè bẹ́ẹ̀ tó bá jẹ́ facebook lẹ́yìn ti fẹ́ máa wò wá tàbí ẹ fẹ́ ránṣẹ́ sílé pé kán máa wò wá ẹ lè ní kán pè wá sí ojú òpó èyí tó ń lọ lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí tàbí ẹ fẹ́ máa wò á facebook yín ẹ kàn tẹ abn tv kẹfùn lálàfódì ẹ̀kẹ́ wa tẹ houston ẹ máa wò á ketekete ní facebook síbi tẹ́ ẹ wà tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bá ti dé tẹ́ ẹ wò wá bó bá sì jẹ́ pé ẹ fẹ́ wò wá youtube yín ẹ kàn tẹ abn tv kẹ wá fún lálàfódì ẹ̀kẹ́ tẹ usa kẹ tẹ mọ́lẹ̀ lẹ́ẹ̀bẹ̀rẹ̀ sí wò wá ketekete tó bá sì jẹ́ orí ẹ̀rọ ayélujára lẹ wà abn tv african network wabntv network náà lẹ́ẹ̀ ti máa wò wá wabntvnetwork.com náà lẹ́ẹ̀ ti láǹfààní láti máa wò wá lórí ẹ̀rọ ayélujára yín ẹ wò ó kò jẹ́ bó ti jẹ́ kò jẹ́ bó ti léwọ́ jẹ́ bí sì ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́ adáko mọ́ro àwa ẹ̀ṣẹ́ àtùtàtùbàmọ́ dédé ẹ̀ mọ́ o adébíyẹ ìmọ̀ kọ́ báyìí òun náà la gbọ́ lẹ nínú àwọn àgbẹ̀ ẹjẹ́ kó lórí ìmí òforin sí kó nílò òfin ìlú sí káwá tẹ́ pẹpẹ ètò tá a pè ní ládùúgbò ọ̀rọ̀ mi ni mí dòdò fún tọ̀sẹ̀ yìí ẹ máa jẹ̀ gbádùn ẹ̀. yíbà jésù olúwa kó tó ayé ti bẹ̀rẹ̀ o ìwọ tó yí kí a tẹ̀lé fún jésù olúwa kó tó ayé ti bẹ̀rẹ̀ o ìwọ tó yí kí a tẹ̀lé fún jésù olúwa. Gbogbo ayé ti bẹ̀rẹ̀ o, ìwọ tó yí kí a tẹ̀lé fún. Jésù olúwa, gbogbo ayé ti bẹ̀rẹ̀ o, ìwọ tó yí kí a tẹ̀lé fún. Ó ṣe ó ṣe Jésù ó ṣe ó. Iyì ó tọ́ ìforúkọ rẹ̀. Jésù olúwa, gbogbo ayé ti bẹ̀rẹ̀ o, ìwọ tó yí kí a tẹ̀lé fún. Ó mọ́lẹ̀ àtọ́bàjáde o. Ọjọ́ àtàbàtú ìwọlà lágbára olórí ayé ẹlẹ́rù nìyí third generation ọ̀pọ̀ ọgbẹ́ wàwá tálá lágbára tó ga jù wọ́n lọ ìwọ lànà ìwọ lòní ìwọ ni lọ́jọ́ gbogbo dọ́pẹ́ àwa àtòkìjù tẹ́wọ́ dọ́pẹ́ jésù jésù olúwa. Gbogbo ayé ti bẹ̀rẹ̀ o, ìwọ tó yí kí a tẹ̀lé fún. Jésù olúwa, gbogbo ayé ti bẹ̀rẹ̀ o, ìwọ tó yí kí a tẹ̀lé fún.
ako ba do bo ni simi ateyin lese ni le ise nu ile bi te tin wo mi esa mi egbo daada an subu daanu kini pari re be ba wa ni bi kan kan le fe lo yoruba si gbagbo nu kini kan won ni airokuru kadun itumo re ni pe odun ko le wa keyin o mo fe se ko go so pe ko da bi igba to fe subu e mo pe bi igba te eyan ba fe subu kini o se ah enikan ti ronu si e mo je tan yin an subu ngba te eyan subu bayi ti o gbowo leri ko subu eyin na bu seri keyan kan o fe se ko nkan lokuku ko wa subu o subu danu ni ko ni pe o gba nkan kan leri o se se ko farapa o se se ko fese da o se se ko fapada o se se ko faragun nkan ni yoruba se ma n so pe a n subu danu eyan subu o danu bayi funra re a n subu danu pe eja subu pe eyan ba subu o subu danu funra re leyin pe kawo eyan ki ye pele pele dide o bi yoruba si le dide mo ki won gbe dide a n subu danu kini pari re be ba fe fa teji se eyan ranse si mi bo se whatsapp mi ni oni lo lori ero mu maworan yin bo si je pe ero bani soro le lanfani lati pe mi si e pe mi lori ero bani soro tin lo lori ero mu e ja tete e le be fi ranse e tete fi ranse o kere tan o wa pe ju o pe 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 a riru re ri e mo juju aaro ju aje to ba ti da aaro ju aje la bere si ko awon leta yin jare lati ka ke inu o le gbo leta yin fun ra yin an subu danu kini pari re eyan ba nsubu si o gbowo le lori kini pari re e wo panda panda laaro ko panda panda laaro ada ko na re ni dabu la tasi o nenu e je panda bo sabala ta pe ni iroyin o se e je gborin gbodu eto te so wo waju e ma je gbadu eto bo ara o ke o se dawo le obo ke to ta kan obo ti ta pupo ni ile ise mu imaworan ABN TV channel se se agbekale eto won yi te ma je gbadu re ni gbogbo gba efura lalale ojo aiko sunday lago mokanla ale ati ladugbo oro laaro ojo saturday ojo abameta lago mokanla aro gbogbo akoko ta so ti texas ni lorilede america ni bi te ti ma ba olu ayan pade te si mo je gbadu eto na imisi presenter wwip baw ola oluwa duroja fun ekunrere alaye ele pe olootu soju opo yi +234 8136 644 886 lekan si +234 8136 644 886 ele kan si won ni youtube abn tv usa tabi www.abntvnetwork.com gbogbo eto yi lo kun fun ewa ede yoruba ati iriri aye e mama to foniru o ẹ káàbọ̀ lábalẹ̀ ìròyìn òṣèré mo fi máa ń sọ pé tí ọba ń lé tí ọba lóko ìròyìn òṣèré ni wọ́n ń pè bẹ́ẹ̀ ṣé kókó léegun yán sùkú léegun àgbàdo bí ìròyìn bá wà bí ò bá ní kókó bá a bá sọrú ìròyìn bẹ́ẹ̀ àwọn èèyàn ní montanwe àti kókó tí wọ́n lè dì mú nínú ìròyìn ẹ jẹ́ máa mú àwọn kókó kókó ìròyìn òṣèré wá fún yín. ẹ̀yin èèyàn ẹ ṣàánú mi ẹ má mọ̀ wò mí níran ṣé ẹ̀ ń wò mí níran ni ẹ dẹ́kun ẹ ṣàánú ajé o bí mo ṣe jẹun tó mi ò mọ̀ sára ta ló sọ bẹ́ẹ̀ òun náà ní sisi kọjú òní tíátà òun ló ké gbàjarì bẹ́ẹ̀ fáyé rí. mo lè ṣe báyìí dọ̀la nítorí tiyín kò sóhun tí mi ò lè ṣe kò sí sóhun tí mi ò lè sọ́ra mi dà láti pa ẹ̀yin olólùfẹ́ mi lẹ́rìn ta ló sọ bẹ́ẹ̀ láti ìfàdé di méjì ló sọ bẹ́ẹ̀ mi kọ́ o ẹ wò ó ẹ̀rọ ayélujára wọ́n mọ̀ lé ba tèèyàn jẹ́ pátápátá torí tóun yóò sì bára rẹ̀ níbi tí ò dáa béèyàn bá ń wo aago aláago sáré lórí nǹkan tí wọ́n ń ṣe lórí ẹ̀rọ ayélujára Fúnkẹ́ Akíndélé òní tíátà ló gba àwọn èèyàn yànjú bẹ́ẹ̀ o. lisi àjọ rìn ó yẹ kó o pé orí rẹ sápamọ́ lásìkò yìí ni o tí o bá ń gbọ́ pórí ẹ ìwọ ni wọ́n bá wì nítorí pé lójú ayé rẹ gangan báyìí ni ìyá ire ló ṣe ń ṣe nǹkan rere lójú ayé àwọn olólùfẹ́ tóyìn abraham ni wọ́n sọ bẹ́ẹ̀ sí lisi àjọ rìn òní tíátà. ìbéèrè mi rèé ṣé ẹ lè dá mi lóhùn ogún ilé ọgbọ̀n ọkọ̀ èèyàn mélòó ló ti tara yín gan dìde rí ta ló sọ bẹ́ẹ̀ folúkẹ́ daramọ́lá òní tíátà ló sọ bẹ́ẹ̀ sáwọn èèyàn èmi kọ́ ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn òṣèré ṣiṣẹ́ ń tẹ̀lé. ẹ̀yin èèyàn ẹ ṣàánú mi ṣé ẹ máa wò mí níran ni bí mo ti jẹun tó kódà mo máa fi búrẹ́dì ìrọrí sùn tó yẹ pé mi bá jí lóru
Bukan mi o jiri to si ma je mi o mo papa sanra okunrin oni theater to gbajumo ninu eke ibudada ni country oye banji ti opo eyan tun pe ni sisi country ti ni ki awon eyan ki won saanu ohun o ki won ro tolorun mo lara nitori ko se jeun to ohun ko san rara osere yi ni bo tile je pe ohun feran ounje ohun si ma jeun gan ṣugbọn nkan to se ohun ko mo ye ohun o dabi eni pe awon kan duro si koro ti won si bi nkan kan banu fun pe o ni sanra laye to wa eyi lo mu ko ohun ko so bawo eyan ki won dakun o ki won saanu ohun ki won ma wo niran opo eyan ni won so pe o digba to mokunrin ba to si we ke ebu to ma nbo awon eniyan ninu cinema ko to sanra awon kan si so pe aijeun kanu olokini on ko ni ojo taja o boya bi won ti ri nile won nu be la won kan si so pe inu awon dun pe sisi kodi gan mo wi pe ah tori pe eke ebu re po pe aye lowo soran pe eyi gan yo je ko jawo ninu ka ma buyan bi en to layin boya bo ti e wa ri be boya bi be ko awon eyan ni oro re fi amojuto ko tete ya si we eke ebu lona ba ni aye eyan e saanu mi se ma wo mi niran ni bi mo ti jeun to ah mi o mo sanra koda mo ma ngbe ku gan ro ri lorun ti ba fe sun ti o ma je lorun sibe mi o sanra ta lo so be sisi kodri oni theater mo lo so be mi ko mo le se bayi dola nitori ti yin ko so ti mi o le se lati pa yin lerin gbadun osere theater ile wa ni latif adede meji lo dara kan lose to koja ni se lo lo mura bi obirin latif buro ewo o si wegele si lo ba ya foto re o si so lori ero aleju ara o wa ni nkan to n se se be ni pe o mo pe ironu ti dori agba opolopo kodo nipa boro aje ti ri ko si je ki won ma ronu lo wa wo pe ki lo to n le se o lati le be ironu to le ba nkan je labo ara awon ololufe ohun lo n ba kuku se bayi lòun lo èrò lòun wékèlè lòun wọ yẹtí kódà òun ò gbàgbé tìró ìlénu táwọn obìnrin pè ní lentik òun ti ẹ lé pàwùdà náà gbẹyìn ni gbogbo ara òun bá ń bẹ lólólóló ló bá dàbí olójú wáṣewáṣe làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí rẹ́rìn kéèké ni wọ́n bá bẹ̀rẹ̀ sí dára wọn nínú dùn lórí ẹ̀rọ ayélujára làwọn kan bá ní àá tó bá jẹ́ káwọn ará bí ó jí ọgbẹ́ ara wọn ni wọ́n pè ọ́ ló wá ní mo lè ṣe báyìí dọ̀la nítorí tiyín ki o so ti mi o le se lati munu eyin ololufe mi do latif adedi meji oni theater lo so be mi ko e wo be ba mo ke tete mo ke ya sora yin ero e ba ni soro aye rujara o mo le ba te eyan je patapata ti o si ni latu se iya abeji iyen fun ki akidele belu ti awon ololufe re to pe ni jennifer ti gba awon ololufe re ni mo pe ki won ma je ki awon isele ori ayelujara internet ti won ma ri ko ti won ni difuti ki won si sora won gidigidi ose to koja ni jennifer soro yi o ni o ye ki awon eyan mo pe iyato wa ninu fa ati fali o si yato ninu ji ati jimo o ni iyato wa lori nkan to sele lori internet ero ayelujara si eyi ti o sele loju aye o ni ko ye ki won ma je ki ohun ti won ri lori internet mu won si wa wu debi ti won yo wa ma le ohun ti owo awon ko to fun kan ni imoran to re o pe awon eyan ki won sora won nidi pe ari labor gini ari oko gogini ara e to gun balu ara e to ni private jet eyin wa le kirakita o wa ni ewo ero ayelujara internet o mo le ba te eyan je patapata ti o si mu ke eyan o si wa wu ko bara re ninu gbaga be eyan ba wa wu alaago sare lori ero ayelujara ta lo so be fun oke akindele oni theater lo gba awon eyan moran be bo ba n gbo gbori e nigboro iwo ni won ba wi o lasiko yi lisi anjo ni o ye ko gbori ara re pamo ni lose to koja ni iya ere to yin abraham si afihan ọkọ ayọkẹlẹ titun mercedes kan ọkọ osere yi iyen kola ajeyemi lo kọkọ ṣàfihàn ọkọ yìí tó sì fi dùnú rẹ hàn lórí wọn ayọ tí ọlọrun ṣe fún ilé rẹ fún àwọn olólùfẹ wọn pé bí wọn bá ìyàwó ìyá ire dúpẹ
lọwọ Ọlọrun fún orere tó se fún àwọn tó yìn náà kò lè pa ìdùnnú yìí mọ́ra lòun náà bá yàfọ́tò ọkọ̀ funfun náà tó sì gbé sórí íńtánẹ́ẹ̀tì àwọn kan ni wọ́n wá ń kí pé ẹ kú oríire o àáwẹ̀ o wọ́n sì wá ní bóyá nítorí lizzy àjọrin onítíátà sọ fún tóyìn pé kò ní nǹkan láìpẹ́ yìí pé ó ń tọrọ kó tóó jẹun ni ló ṣe fìbínú lọ ra ọkọ̀ tuntun Mercedes náà nítorí àsìkò tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ kò jìnnà sí ìgbà tí ìyá eré lọ ra ọkọ̀ tuntun bọ̀gìnì yìí ni wọ́n wá sọ pé àwọn ti tóyìn tí wọ́n pera wọn ní tóyìn titan lórí ẹ̀rọ ayélujára ni wọ́n wá kọ́ sórí ẹ̀rọ ayélujára yìí pé lisi à ń jọ rìn tó bá ń gbọ́ pórí ẹ̀ nígboro ìwọ ló ń bá wí ó yẹ kó o gbé orí rẹ pamọ́ nítorí lójú ayé rẹ tó ti ro ìyá eré pin pé ilé alágbolóbímọ sí níjó ní ìpẹ́kò lọ́lú òyìnbó ló tún ṣe lọ ra ọkọ̀ tó sì ń se nǹkan rere lójú ayé rẹ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o àwọn olólùfẹ́ tóyìn abraham ni wọ́n sọ bẹ́ẹ̀ sí lisi à ń jọ rìn oní tíátà ìbéèrè mi rèé sẹ́ lè dá àwọn objective question ni folúkẹ́dá amọ́láṣẹ́ àlàkọ́ tí ní kò sí bí òṣèré ṣe mẹ́rẹ́ ṣe tó tàbí kó gbajúmọ̀ tó àsìkò kan bọ̀ tí àwọn èèyàn yóò gbàgbé irú ẹni bẹ́ẹ̀ pátápátá irú ẹni bí ó sì wá dẹni ìtàn ó ní ojoojúmọ́ làwọn òṣèré tuntun tuntun mọ̀ ń jáde sí ìdí sì nìyẹn tí àwọn àgbà òṣèré tàbí àwọn òṣèré tí àwọn èèyàn ti mọ̀ tẹ́lẹ̀ tí wọ́n fi ń dẹni ìtàn folúkẹ́ ní nǹkan tóun fi máa ń tu ara òun nínú ni pé kò sí bí àwọn èèyàn ṣe lè gbàgbé òun tó gbajúmọ̀ lòun òun kò sì gbọdọ̀ bọ orúkọ ara òun jẹ́ níta ó ní ìpinnu tóun ṣe ni pé òun gbọ́dọ̀ kópa rere nínú ìgbésí ayé àwọn èèyàn sì gbọ́dọ̀ lè máa wo òun gẹ́gẹ́ bíi àwòkọ́ṣe nígbà gbogbo folúkẹ́ ní gbajúmọ̀ òṣèré gidi gbọ́dọ̀ jẹ́ ẹni tí àwọn èèyàn lè máa wò gẹ́gẹ́ bíi àwòkọ́ṣe àwọn òṣèré kékèké sì gbọdọ̀ tọpasẹ̀ ọ̀nà tí irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n ó gbabẹ̀ gòkè tí wọ́n sì máa gbabẹ̀ rìn kí àwọn náà lè di ẹni gíga nídìí iṣẹ́ tíátà kìí ṣe ìgbà tí òṣèré kan bá tó ya fọ́tò ilé tàbí ọkọ̀ funfun kọ̀rọ̀gìnì tó rà tàbí ọ̀nà tó gbàgbé ilé ayé rẹ̀ sórí ẹ̀rọ ayélujára íńtánẹ́ẹ̀tì ló tó jẹ́ àwòkọ́ṣe fún àwọn èèyàn bí kò ṣe pé kó wọ ọ̀nà tí òun náà yóò fi fa àwọn èèyàn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde lọ́wọ́ gòkè ó wá ní ìbéèrè mi rèé objective question ni abc kẹmú kan níbẹ̀ ogún ilé ọgbọ̀n ọkọ̀ èèyàn mélòó ló ta ara rẹ gòkè ó yẹ dá mi lóhùn èmi kọ́ mo bí yín o folúkẹ́ daramọ́lẹ̀ òní tíátà ló sọ bẹ́ẹ̀ tó oníyanṣẹ́ ọlọ́fẹ́ sí gbogbo ẹ̀yìn tẹ́ ẹ bá wa jẹ́ ẹkọ́ ìbínú àní rí dubai lọ lábala ìròyìn òṣèré tá a fi ń kásètò ládùúgbò ọ̀rọ̀ bẹ̀rẹ̀ mí dòdò fún tọ̀sẹ̀ yín lẹ̀ sí ìrìnàgbèsè tó di ilé arúgbó ìrìnàgbò ṣe tó di ìlú ìkóso lékeleke gbéra pàwọ́ di ìlú ìkẹfun ọlọ́ọ̀lúwa lorúkọ tí èmi jẹ́ àdúrójà ni bàbá tó bí mi lọ́mọ olúàyàn wwip world wide relation presenter bó lóyìn tuntun bí èdè w bàbá amásàwọn ní ọ̀fọ̀ áfíríkà ló ń dágbére wípé kó tó dọ̀sẹ̀ tó ń bọ̀ eré àti ìdùnnú á ti wà ní ọlá wà ní ọ̀rọ̀ á sì jọ pàdé ó ṣe kí ni ó dààmú. ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa civilization ló já gbàgbé gbogbo nkàdá ìpa. ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa civilization ló já gbàgbé gbogbo nkàdá ìpa. nínú àṣà ìdílé ṣá náà máa ń pè kan òní ìfàlọ́mọ ìfàlọ́mọ ló túmọ̀ sí tàn bá bímọ tuntun ló máa jẹ́ káwọn ọmọ àlè sọmọ wọn kọ́ wọ́n á bomi sóru ìtòmí bá ti ń kọ́ wọ́n á gbọ́mọ sí ìrẹ̀yìn ìbòmí yẹ́mọ̀ kan lé wọ́n ní kíyà sáré wọlé jáde lẹ́ẹ̀meje bójú ọmọ kọ́ bó bá sì jẹta lè àṣírí máa tú civilization ló já gbà ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa civilization ló já gbàgbé gbogbo nkàdá ìpa. nínú àṣà ìdílé wọn tún máa ń ṣe kan fáyà tuntun ìyàwó sìnkì tán bá mú dèbí àrò tí ó níná wọn á wá ṣàdúrà fúyàwó sínú omi wọn á yómi tán gbò ìdàlẹ́ látòrí lọ títí lọ dẹ́sẹ̀ fúyàwó láì bọ́ṣọ.
wa nitori ko ma ngba ni soro nile oko civilization lo jangba gbogun tada ipa Olajude